won ni ke ka ni o ka yoruba se ngbo te da 667 won ni ke ka ni o ka yoruba ke la wi 667 667 e ba ka lo ka bi yoruba se ka 667 I bet I'll let her. Hello. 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 Sorry, you're not a lawyer.
Ibeere kewa. Ibeere kewa. Ewa, ire nwa gbo wa le o ma wa wa isa mi. Ami o. Won ni koko legun yen. Kuku legun agbado. Ti en gan. Ki legun otito? O legun otito. Mm. Ododo ni. Ah. Egun otito. Mo fe ke so. Egun otito. Mm. O toro legun otito. Eh so ame gba bo ti je gbe kale e gba. E gbe kale data. Ah, gba kokko ti so pe sori eto ni na. E ma pe, e ma je mo, e je kadi. Ana. Check in so abi ka fi. Hello, ah. Ah, ko da so. Ah, ti so e ba ti debun, o ti do lele mo kokko la ma so. Ah. Hello. Hello. Hello, master. E kuro le o. E kuro le. Hello, e kuro le. E kuro le o. Ki e ko yin ogbon ton wo le tin pe. Ibele te wa. Won ti mu o ti lo. O ti lo. Eh. Ibele wo lo tu wa wa. O wa nle. E ke ni wa le, ka ru wa le, ke fa wa nle. E ke jo wa. E ke jo wa le, ke se wa nle. E keji la wa le, ke ta la wa nle. Ikerin. Ibele ikerin. Chicken ti lo sa. Eh ma rerin ni e ni sokun o da ro. A mi o. Won ni Olubade lo ba ti Olubade abi. Be ni. Oni were ti were. Be si ni oba loki olonjo. Alaafin ti loyo. Kini ati mo ba lurawo? Lurawo. Olorun oba lo ba lurawo. Ale ati mo oba abe oba abe. Kile ko ape mo e. Olubade lo ba Olubade je. Kini ti lurawo? Oni risali ti lefe. Eh, oba lurawo kila pe mo oba. Olurawo firawo. Eti e du tun pe gba. Gbogbo oba na lo nirawo, ko se ti o nirawo. Mo ron fun. Se se ka won yen kaadi yi eh. Ah, sa ni won pata won ogba. Di bi na ko so so college ma ni won gbodo je tan lo ni. Duro na ko pin dede. Be ba gbe yen kale fun yen ti o ma je yen. Eh. Eyan o ma fe ke je mu. Eyan o gbe yen pada lo ni. Nke ba ti. Ondo, ondo. Hello. Hello. Ah, okay. Bawo okaju ilu inla ni oya okaju e Bolaji oje nike to kaju e. Hello. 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 E ma kuro le. E ma kuro le sa o. Oruko yin bi te tin pe o. E ku gan meji ki e ko yin. Se ara ti wa le. Se kaju e. A kaju e. Ibere ke lo le mu. Ibere ke ta la. Keta la ne ba ta tin. Won ni oju me o e oju ke ni bi mo gbe e ni wo sugbon mo ke nbe iya re nkan lo ma npon elimi e ba pon omo wo ni abuke abuke ko eya eya ewa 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 ko ki wa ni o yo lo mo se ka so ni eh ngba to ti bere pe ki wa ni se ka so so eh e ma gbo ah o ti ja won olohun ni ja bi mo be o won leni ba bi mo ran ni ma pon omo ran ni iya re nikan ni pon olohun ni ja bi e lo ma ja bi la te ledu ma ri ki la ko wi na e lo ran ni pon ti ka gba be ri ja gba yo kan si abi meji ja gba meji pere si meji pere hello e kuro le o e kuro le o mo da ti lora ha e lo be ile yen ara lora lora ara lora lora re la Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ keje. Kí o ti lọ, ó ma ti lọ. Kè lọ. Ó ti lọ. Ìkẹsàn. Ìkẹsàn nàbà náì. Bẹ́ẹ̀ni. Ẹ ti jẹ, ẹ pé mo soríire. Mo soríire. Wọ́n ní ojú olúkù lẹ́yẹ̀, ojú olúkù lóye làákìgè, tẹ́lẹ̀lú èjì làákejì rẹ̀. Kí ni àpèmọ́ abílàwọ̀n? Ọ̀kẹ́ abílàwọ̀n. Abílàwọ̀n kí làpèmọ́ ẹ̀? Ọ̀kẹ́ labílàwọ̀n. Àìrọ̀ ó lápè mọ́ àwọn pé Ajíbádé àpè Eléètú Afọlábí Òbùdó Ògúnlélẹ̀ Alábàlíjù kí wọ́n làpè mọ́ ti abílàwọ̀n. Wọn ò máa ó. Abáńsẹ̀ gíga lágbẹ́lẹ́ ju ẹgẹ́ wọn ò máa mọ́ ẹyọ ọ̀kẹ́ sí. Ẹ jẹ́ àgbẹ̀ ọ̀kẹ́ sí ká máa tẹnu dédé tí bílàbẹ̀ rà yìí. Hello. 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 Ẹ kúrò lẹ́rọ ẹ kò ṣẹ́ o. Ìjọba ẹni kéèkọ́ yín ọ̀pẹ tán wo lẹ ti ń pè o. Tájù dín lọ̀kẹ́ látàkẹ́rán. Àkẹ́rán. Àkẹ́rán. Ṣé kájú ẹ̀?
bẹẹni ìbéèrè kele lẹmu ìkẹjọ ìbéèrè kẹjọ tí o ti lọ gbẹlọ àwọn wọn tẹ ti jẹ ń tiwọn náà alo gbọgbọ o alo gbọgbọ o ẹ ṣe alo ẹ sọ pé alo o alo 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 o ní pẹ ti mọ pé jẹ náà ni gbọgbọ sùn gbogbo ọkan lẹ o. Gbogbo sùn gbogbo ọ̀kan lẹ̀. Oye Ọlọ́run. Oye Ọlọ́run tó ń gbà. Oye Ọlọ́run. Ìwọ náà dáhùn ìlú àbí. Ǹjẹ́ ìpè tó ń dán sẹ́yìn. Ọdẹ ẹja gbé ọ̀kan sí ká máa lọ. Hello. Hello. Ẹ o kọ ibi tí ẹ ti ń pè o. Láti Sáájú Bóyè. Láti. Láti ilẹ̀ olùkẹ́ adéyẹ ògbérèdè ọ̀sán mùsùlùmù. Bẹ́ẹ̀rẹ̀ kẹlò. Ìkẹfà. Ṣé kẹfà ti wà? Ṣé ọ̀sán ti lọ? Wọ́nẹ́. Ìkẹfà. Ó ti ẹ̀dá ẹgbẹ́ eléyìí. Ẹ pín ọ̀rọ̀ yìí léra wọn lẹ́ẹ̀márùn-ún èmi ni ó ń pè fún yín o. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ pín ọ̀rọ̀ yìí fún yín ẹ̀ yanu pé kámákámá bíi Yorùbá adájú dánu ẹ̀ tẹ̀ ti jẹ ná. Àgbà tí ọ̀dá yà wọlé ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọyẹ bá ń pè. Ọya. Ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dúró náà ẹ̀dúró. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀. Ẹ wà sọ ní ara lẹ́ẹ̀márùn-ún. Ẹja máa kẹ ẹja tẹnudẹ́nu ẹ̀kíbi lábala yìí tọ́tọ́ di jọ mẹjọ. Akẹ́bùn wa afurawa náà la máa kẹ́bùn wa lọ. Ó dẹ ẹja tán mi mọ. The Southern of Flax College àwọn ọ̀fun alẹ́bùn kí ẹ máa jẹ káàdì o tó jọ mẹjọ. Àtàlọ́ àtàbọ̀ tẹ ń gbọ́ ọmọ òjò pọ̀ jẹ. Bọ́ bá pa wọ́n kalẹ̀ tẹ̀ àárọ̀ ẹ̀ máa gbọ́ mátà tí mo rí. Ẹni àwí fún ọbẹ̀. Ọ̀fẹ́ kájọ wọn ò kì í máa béèrè mi lọ. Ṣùgbọ́n káàkẹ́ wọn lẹ́sùn lọ́pọ̀ ènìyàn. Ẹni mọ̀ wé lálẹ́ ọ̀gbọ́n ọmọ fún àtúrọ́ta. Oníṣòwò lọ́yẹ̀ wọ́n lálẹ́ ẹni. Tó ẹja máa kíra wa káàbọ̀ sábàlá tọ́gbẹ̀yìn lérí ètò tá a pè ní bàbá dákẹ́. Tàrẹ ní ìbánidákẹ́. Kí la fẹ́ pẹ̀ kẹ́lù kí la fẹ́ sọ lẹ́nu kí la fẹ́ n ẹyin abala bàbá dákẹ ẹ ń bọ lájọ jẹ ní. Ọmọ tí wọn wí ni wọn ní àwòkẹ́ni bí akẹ́bì kan ló sọ̀rọ̀ ó ní àti délé awo ẹ̀gúnjẹ balẹ̀ awo jẹ́ adélé bí wọ́n ti ń pe jésù olùgbàlà ẹ̀gúnjẹ lọ bíbẹ̀ adébí aláàfáà ẹ̀gúnjẹ jọba ń bẹ̀ ọjà de jìbìtì owó ẹ̀yìn àbẹ̀tẹ́lẹ̀ àràmù ẹ̀gúnjẹ ọwọ́ kárí ayé ń bo láàrè. Ẹyin kí làwọn ń pè ní ẹ̀gúnjẹ gan-an tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn ọmọ ohun táwọn ń pè lẹ́gùn jẹ. Owó sábà àmọ̀ ìṣọ́ kú dúdú. Tọ̀wọ́ kú dúdú. Owó ẹ̀yìn. Kọ̀tọ̀fẹ́. Àbẹ̀tẹ́lẹ̀. Kọ̀tọ̀fẹ́. Ọgbọ́dọ̀ rí iná. Ọgbọ́dọ̀ tọmọlúàbí. Ọgbọ́dọ̀ tọmọlúàbí ẹ̀ tẹ torí eríkin ríkin ọ̀nẹ́ làwọn ń gbà. Tiẹ̀ dó nígbà kẹta ń pè yẹn tọmọlúàbí ẹ̀yẹ̀ ṣe tí wọ́n bá pè é kókun dáadáa ọ wa tọ̀ṣọ́ máa kí yẹn ó ní tẹríba ọ̀tọ̀ ṣe ni ọ̀tọ̀ ṣe ni o tí wọ́n bá pé ọ̀yẹ̀ ó lẹ́nu agídí ọlágídí ọkàn ọ máa bú ògbé yẹn ọ̀tọ̀ ahọ́n rẹ̀ ṣe ṣùgbọ́n ní ìṣe tọmọlúàbí ẹ̀ ṣe torí kínní ni tiẹ̀ ti wá ó ti di tọrọ fọ́kálẹ́ ní gbogbo nàìjíríà kí ló máa ń fà á gẹ́nẹ́. Kò yé mi o máa gbọ́ tọba mo náà ní sọ lẹ́ẹ̀kan yìí pé wọ́n ni wọ́n tẹ ẹnu lóró wa ẹnu bodè ṣé ọ̀nà àbáwọlé ni káàtì ni àbáwọn ti ń bá aṣojú ń bẹ̀ kí ló dọ́gbẹ̀ nǹkan fi ń wọlé ńgbàtà aláṣọ bodè aláwọn ètò àjọ wọlé wọ̀dé tá à ń pè ní migration a ní tàwọn ọlọ́pàá a ní gbogbo àwọn civil defence gbogbo àbọ̀ arẹ́ni àbọ̀ òlu jáwọn ò ti sẹ ni. Ok tẹ ohun tó ń sọ ni pé àwọn náà tó ń gba. Iyì pé wọ́n ń gbà mọ́ sọ ni lójú títì ṣé àwọn agbófinró wa ṣé ò sí sábà mu. Ṣé ò sí sábà mu. Èmi ò rò pé ó wà. Ẹ̀yin náà kò á yé wa mọ́ àwọn
awon ton to mujo to oko loju lo loju koko na se won so to sawon abofiro wa gangan ton wo sa gbe firo olopa se so to sorogun do to sawon oroyin gangan sa so to se e pe ta le ba gba gangan ni bi iroyin cha ni odoju iroyin kodo ni bi iroyin to ba ni pa wi mi kan na iroyin to ri ni to wi ni to ba ri nkan jije kan ti nkan ti oda ba wa na nkan jije ni to e ke eyan o gbe ninu oroyin awon to check ni ni jade awon o check ni awon te owo kururu pe joda kun ma gbe saye fa won kan fa won ni jo pe mi o mo eh e mi na nka so akoda awon kan te so won to ba dele alawo to bi e ba se gbo si ni for for si won to ba lo si ile ijo sin yojo mo to hallelujah hallelujah to su so ngbale won ni to ba meto won ni koda won la do eyan to nru won to ba lo mo so la si gbogbo ti won dawo epo si ero amulewa ti won si gbe te lafa won ni awon eyan lo so won ni ko si bi ti o segun je won ni o si koda koda won to ba fe wole iwe ni so ba mo eto won lai baba ni gbogbo eto ati wole iwe olorun to ba fe gbase ati ti olorun to mo obirin o ba wa lowo lowo yo tan ni fe yin le won le yan ton be nbe to o to kawe te ati ise o to legun je to wa win awon lecturer ni awon ti awon oluko won lawon kan won lawon kan ke se gbogbo won ke se gbogbo won awon kan awon kan ibi eye ibi eyo kan ti mo mo pe ko si egun je rara awon agbofinro wa olohun kan ko awon agbofinro na olohun kan ko won ohun to so ni o pe awon wo se bi amawon kan so pe o wa nu won awon kan lo ni nbe nbe o je npe number jade 0908 1 10 67 0908 1 10 67 0808 010 67 What in Wale? Hello. Ekura leo. Sorry, me abi ni lati aje kile. Kile eli si oro egun je yi. Oro lele ni o. Gbogbo oro egun je to gba luke ya oro so kuduru abetele omo luabi gbogbo eton se bo le se se ri si kini si lo ni abayo amun so seyin hello o kan o ja fun le ni tori egun je to win koche koche loro ni o koche koche ni koda gan ni gba bi hello sir e ma kuro le e kole sa uruko mi ni baba Tunde Oluwafemi lati felele felele nbadan kile ri si o oro lele ni o nkan ta ri si egun je ni pe awara wa na ni anjera wa lona ewo mo like so because awa gongo ta ba ti ni pe bi ta rin ti o to tawon olopa dekere won se mo we ko to igba yen gongo na ni olopa ma fun mo pe nkan te se yi gongo na de station la se ni pe ro to ma ri pe a fin bere ti ma ba wa na jura alagba ba tunde be je ngbo awon kan ni awon loko kan ni bawon ba te ni wi oko won ni gba le la buku kan ko ma ni oro won ba ku ni won ni wo wi awon won ba won se toju be lo e to se Nigeria be ni sa se ni idi alele yen I am a re awon olopa nbe awon olopa yen awon lo ma gbo but o ti yun asoju fun ba won gbo owo nibe a tu ma fun won ni number olopa si ni won ta won olopa si ni awon yen lo ti fa ni opo be won tu ma fun won yo ba awon yen o mo o je si nkan ti mo so yi nigba mi awon number 3 ni wo o nigba mi awon yen fe gba we ile marun mo won lowo o awon yen fe gba o won ti ma wa o won ti ko so saju o won na ni o se to a wa so yi o ti ta na ri pa won yen ba won ba se to e to se ko ye o o lo lisi oni we oni ogbe won a juwe le olaya pe we la won be hello e ku se o e ma ku ale e ku ro le seri o ko yin o ki e ko yin laju ti lo ke lata kan re ni ehn nipa ti e gun je te so ro mi lu ehn ki la mu pe be gan ne no ni e ti fe pa okan ti mi ke ti fe pa ro ehn o tele nipa ti won lo ni pe awon kan wa ni afun da te fe ra mo to kini kan billion emi ti mo fe ti lenu se ajoba go gba ti mo ba 20,000 lishu ti won gba 15,000 lishu ti mo retire o ni lekun ti mo bi retire se ri kini ti won latoke wa ni gbogbo won lo ye sa pada ni ah omo eda ke o gbodo pomo eda ege o
ara ni ara ilu nigba ti baba ti wa lori oni e moto te win boya o ni suru ba bale o su maru yo je wa sugbe me to tu wa de yi makinde to de yi o ti so lu daro fun gbogbo wa fe ise mi a to wa ni ma ko jo e ti so ba pe seyin obi mo ni o ti se mo ti se kun jo na ni ma ko mo ti dagba to ye eh nigba to di gomina to pe seyin obi mo ni e wa wo joba so ese de to wa je ki ko ma ro wa lorun baba eyin na e fe ti dada lagbara olorun ni ami ate o o ke ni ke ti wo wa o ke bilo bi mo won ti ri bilo ah o ma se o da kila wa te bayi kilo ni abayo won ti so iro ti won ile eto ya abu yen a se mu ta fe ni ke oni abayo egun je re o nbo lo ti ko seyin o lo kan o hello hello e ka sa o e ka sa o ke ko yin o oruko temi ni Samson Adebayo lati ori latolu ilu wo gbotan wo lati ilu kule polajo ni gana ikana oda a mo ko yin se meje be se se ba le se gana oro lele ni o oro lele ni o oro lo sele yi un to ti wo gbe egun je un owo gugu wa lojo wa e ja wo ebi bi n dayin loju pe ti n ba me to yin ti ọlọpàá sá n pa tòyí bá náwó sí ní pé mú wá tẹlé ẹ mú wá gbogbo abẹ́bẹ̀ sí ní pọ fún wọn fún ọlọpàá bá ti fi wà bàjẹ́ lè láì gbẹ̀tọ́ láì gba ẹwọ sọwọ́ kúdúrú nàìjíríà ti ta látijọ́ yẹn lọ. alàgbòjò ǹjẹ́ ẹ rántí pé àwọn òròyìn ké jáde tó yẹ pé lórí 50 naira 20 naira tẹ́lẹ̀ mi ò filẹ̀ ó sì gbọ̀rọ̀ lọ nítorí ẹ̀ nígbà bí ló dé sáwọn agbófinró mi ẹnìyẹn fẹ́ jà fẹ́ tọ́ ni o ṣùgbọ́n gbọ̀rùn lọ n ò jí padà ọ̀pọ̀lọpọ̀ ni o. ohun tí n bá kálukú lẹ́rù rẹ̀ tí wọ́n fi tètè fún ọ mi. ìyá ẹlẹ́ àmọ́ tó mọ fẹ́ fi làyí lóye o. ẹ ta bá tún ọ̀tá la fún ọ̀tá la fẹ́ fún lórí ìwé ó di wẹ̀kẹ́. ọlọ́run ọ̀tá náà wà ní ẹkú jẹ yín náà ni sábà mu bá mu lọ́tọ̀ bá mu lọ́sùn. So, alagbojo o ti lo Bolaji kilo ni ngbeje mo ro mo awon le je lawon le je to je awon erile ni mo fe wi awon erile hello hello e kuro le o e kuro le o o ko imi tete aje do kura ka ji bode ni o ata ji bode nba ni nba ya bi kile nba ni kile ri si o nítorí ẹ ní pé àìṣedodo náà ni ibi gbogbo yóò sì pọ̀ sí kò sí ibi tí wọ́n pọ̀ sí ṣùgbọ́n àwọn ọlọ́pàá pọ̀ so òun náà ló ń bàlù jẹ́ ẹ wo ní ìsìn àwọn ọlọ́kọ̀ wọn ni wọ́n máa gbowó ta kankan mọ́ wọ́n ti di gbá ọlọ́pàá tuntun gbó lọ ní wọ́n tún gba kínní ní wọ́n ń gbẹ̀gùn jẹ́ lọ́wọ́ àwọn èèyàn ó tún mú kí ìlú ó tún máa le sí díẹ̀ díẹ̀ àìṣedodo ni ọgbọ́n ti bàlù jẹ́ ogbonimi ẹyin jẹ lóyún ibi iná ẹmẹnẹmẹnẹ jẹ kò sí ohun tí kì ó ẹgún jẹ nbẹ ni. bẹ́ẹ̀ ni àwọn agbolewolé wà nbẹ àwọn agbolewolé ọ̀nbẹ nbẹ àwọn ọ̀nà ọ̀nbẹ nbẹ. kí wàá ní ohun tá a lè ṣe sí. bàbá. àárọ̀ gbogbo wọn náà ni gbogbo àti àwọn tá a sọ pàápàá ká ní payọ ọlọ́run ká bẹ̀rù ọlọ́run. bàbá jẹ́ ní àwọn orílẹ̀-èdè bí amẹ́ríkà jẹ́ bí wọ́n wà nbẹ̀ ní àbí òsì. tí ń bẹ ń bẹ ṣùgbọ́n òdòdó ti borí àṣòdó ń bẹ yẹn ni. bó ṣe rí nu. táwọn eléré wà wá lọ òun ni táwọn ọmọ yẹn yẹn lọ káwọn lọ. àtọ́lórí àtàyíǹtẹ̀ ń sọ̀rọ̀ àríwá tá à ń sọ̀rọ̀ bí ẹgbẹ́ àbẹ̀wò ọlọ́run. ẹ̀hún tí bàbá ń wí ni pé bọ̀dẹ́lì kẹsí o wọ́n ní ẹni tó kéré náà tí ìyá jáde lé tọ́jú àbúrò rẹ̀ tó fọmọ lówó òun lẹ́ẹ̀ ti gbẹ̀gún jẹ. àgùjẹ ti bẹ̀rẹ̀ ni o ti bẹ̀rẹ̀ láti inú ilé ni. ẹja bẹ̀rù ọlọ́run àṣododo ni gbé ló ń fa gbogbo ẹ̀ bẹ̀rù ọlọ́run ò sí ẹja ká máa rọ gbogbo wa ká ní bẹ̀rù ọlọ́run. ké ẹyin bọ́lájí tá a wá àti ìbẹ̀rù ọlọ́run tó ni ọlọ́run náà ẹ máa tó bẹ̀rù lóòótọ́. ọtí ẹ mọ ohun tí ń pa bílẹ̀ nínú olóńgbò ṣé ọmọ ni tọ́ba débi ṣọ́ọ̀ṣì tọ́ba níbi dọ́la pálọ̀ ṣọ́ọ̀ṣì mọ́sọ́dásí séwù àwọn èèyàn bá wá pé kínní kan ọ̀sùgbọ̀nì ẹ wo bá a ṣe gùn olú kínní kan nígbà táwọn àdúgbò nǹkan yẹn ta mọ́fá tí fásitì aṣòótọ́
ta mo ke wu ti ke wu ni aso dodo ra ni aso to ti ti me ni aso to ki lo de ti iwa abaja fi po ni olede yi loro to so ni mo lo le ijosin meji kan ngba te mo lo te adari ayeye tori to ba ti fun eleri ijo lo wa awon tadua fun egen de bi pe yo rinle ṣugbọn to ba ti awon kan so pe eyin olorun gbadua e laula jesu kristo oluwa wa ote adura ni oni rinle oh mo kiti e ba nri ti e ba nri awon ojise olorun dede alebi na so be baba toju afa o ti toju ojoba orun o ti toju ajena ni wo to ba ri ojise olorun to toju awon wole olorun to ni awon ajin rere gidi o ti mu lale jesu ni ogo to ngbega ibo ti toju ojise olorun olorun toju re egun je la ma fi toju mi o fe egun ja ma on ta on toju won la ko o 9081 mele kan tin wole 67 hello hello egun sa o akura le o ke ko yin o complex as you call out of some god lati so mi ni bade ki le lisi hello hello agbo yin awon aisojo ati dabe olorun lo jo sele be ti awon eyan ta ko wa di be olorun ori ma waye ko ni waye ki ka lu ko para so do olorun ka ma so do ko si bi ti o si be se la ye jo na ti won agba bible se ba se kan to to leto awa oyibo ati se se yo fun yin nkan tun lasu ni tori pe awon ma nso pe lagbaja ba to ro fe nkan ta ba so pe oun se oun se se dada abi orun awon lowo dada thank you how in ko yin bo fi re ajojojo ti po ju abi na la wu pe ni overtime lodo elele ibo ni overtime Channel awon pe ni overtime lodo awon elele ibo overtime ko o overtime ko o bawo lele ni te je po mo ite wi osise re o tun se eh le igba to soju se sepe o tun lo o lo se dada se wa ri gbogbo re julo awon ti o ye ka fe jo sun awon gan ni ni na wa wa lori oro ye ju sa gbe awon je ba kuro se da wa gbogbo te so ba kuro nbe gbogbo nkan yo lo bitu kini wa la kilo ni abayo nbo ni ka ti gbe kini ka ti jigiri si bayi ni isin ona abayo e so mo lohun e so mo lohun e so mo lohun ni ke beru olohun ni ke o je bi yen bo ri okan lo na abayo e ri okan ti bali ni ba ki fi ole tabi ki se kan ti mo fe se te ba le ri okan ora nigba aye bo ki hello. Hello, agbado yin. Nigba aye bola ije. Ehn. Awon loko ohun rojo. Awon kan n gba owo lowo awon pupo. Ehn. Bola ije ni ohun ni gbagbo ninu e. E se ba mu ko duro ka wo loko na ka complete ka ma duro ni ba je 20 euro danfo ko jo ki o se e lobo ni. E mo wa. Olopo a di pe ti o ka ku ba ma e to re. Wa ni se be mo. Tori pe awon eyan ma n beru. Ohun to fa ni yan ko ti nkan mi. Oda. E che adupe o, e che gan ni. Mo ro folo. Nkan kan ni o. A ni abẹ Ọlọrun a nwaasu. A se waasi. Se nkan ke wole. Michael o n wo yin na. Ja gbe be na. E ja gbe be na. Hello. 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 E kuro le. E kuro ni bi ero radio yin. E gbe ginna. E kuro le. E kuro le o ko yin bi ta tin pe o. Kata yi yanju e ni lati waka. Lati waka jaye. Ke le risi. Se ri oro egunje. Odo adua lo ba. Adua ni. Ta tadua tadua joru oya. Edo se ri e wo kini oyo ni. Okay, nda ta be Olorun. Olorun ba wa pa ojo ba. Nje to ba je ko bi gomina Makinde se. O ba wa ni pe bo ti wa ni pe le Oyo yi. O ba ka ri gbogbo Nigeria be. Se aro ni ke ara mi ko nu. So na ra lo bi do ri awon singe ko je. So je okay ni se nta ti awon sister ya ba ri taya awon osise to ri se to ri ti mi to de lewu lori to je kankan. Ti o ru gba se ti ko wa so pe
Tori adua ta un so adua to je pe gbogbo wa a faragin a si kora wa njanu abi o ma gbo ere okan lo wi yen pa le le okan sugba adua le temi gba yen pe a so tinu afefe afefe ma kakiri mo se gba adua yen ti wona okan yen egun je pare lo loruko Jesu ti o wona okan iwo ke to aburo bi wa to wa to gbede meta ke ke ba fe lowo wo gbede meta en ke fun lowo agba ojo tin lo kawa senu hello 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 ekuro le o a dedo kwa ta gbo de na ni ah baba oro oro te oro ta nso yi ni oro awewa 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 ke se oro awewa ke toro eri ara ke toro efe ah awa le ta gbe kale oni bi a sise de oni bi a ba de sugbo se ri be se e se on be se n gbe kale be se nso yi e fe lopopo gbagbo Awa ta n to wa loke iwo tin soro ganko eh so eh so ngo no inu ile to wa gangan se o gbe se o se kan so ni yen e jo lo so e dododo e be ro olorun atele o to n so so n se be se e pe jo ti yawo ba roda lodo ko ni ofoko ni ni eponle se igbo ti yawo ba se ke foko lo ko ni o to fu yawo laponle Eh? Ko mo to ba bu nkan to da wa lo iya le nka si. Eh. Ara eguje le ni. Eya eguje ni. So e je ka ko lo ogun eti ti ogun oju wa ka to mo je te lo mi. Eh? Oro ni ni. O ta en to ba je to ya to sin te se to. En ja so iki se to ni lati begun je. Ke ti e to rara ti rara. Ke se to. Eh to ba fe gba ri ni nkan to se fun o. Oko ni yen. Baba ni logun. Ba le ogun. Je ko to mo mi e ba pe ka bo daddy to ba gbe lowo yin yo do pe ki le fun to ba ba yin wonu ile. En to ba so en. Yo ba o pe ki ni. Dan ko lu o ma be ni o ba nko ni. Yo pe ki ni wa ba bi daddy yo ni fun kan te ba fun kan ni ba gbe amo jo mi. Ba ba nko ni. E bi je ti be. En ka to be fun ni le mi ni fun ma. To e che wu ojo ti. So ya da se bere a ti no le wa ti bere re lo. Olorun wa lo le de. Ami ate awun ti yi wa. Amo yi pe eyin oba to o ti njuwo e se pupo awon la ma yi oni yiri lagbara olohun o ti o ni pe oro yi a tuntun gbe wa a tun te ka le je ni nkan lo ni so ro nipo oro egun je baba to pe ni awon ni ki ti eto lati gba egun je ko ti egun lowo enikeke enikeni o leto lati gba egun sale owo eyin eyin oluko na gbogbo faculty poli nkenkeni oniroyin ni o asobode ni o alabudo ko ni o
oba ni o ijoye ni oloselu ni eni tin cha to so dibo ni o e ma gbe egun je e ma gbo wo eyin e ma gba betele I ma teyan mole ni bo teri ni to ja ma dagbere to eyin oro lasan ni o a ton gbe wa njo kan tori ko te sile la gbe ni ni abara keji je mo gbadun e na ni onje to ba di pe mo je mo fe ku ma je le nbe nbe ni ni lagbara olohun a ni ba won je ijo mejo na la ton ma pade lori eto ta pe ni yo cheche gogo ba te son lagbara olohun yo ma cheche ai ni cheche mo olohun ni jari to mo ro follow alenu bi age na ni dagbere lori eto pe oto dijo mejo Nemba te le pe mi si leyin eto fun ikede tabi ipolowo oja in si wa 08034466 odo 2 30 00 344600 titi ase to nbo a gin aye o oda ro loruko olotu eto le si to ma jale mido mido ati olowo amoju ero wa atakede to ohun na ni banke ah mo ni ah banke ti lo eyin Agnes Obatoye o ti gba awon je na lojo ise anisheti so ti ojo mejo te pade wa e ba fe pe bi e pe mi sori 08079704757 08079704757 e ki wa gbe en te jebun a fi yin so ti ojo mejo ati o father's bitters eko igi to taju e father's bitters ko sara lo gbadun to daye kini kan la je nje for father bitters o si sai sai lenu o si si ara nikun ha amuni dafun tolo oti awon baba la wa ni for father bitters kan gidi lura ko gbadun ara e for father bitters nkan mumu fawon alafin lokunrin ati lobirin atawon ni faaji to gbon pa e mu for father bitters kara o gbayagiyagi ko si dididi ko sun ko ji kara o tori kanpe for father bitters gbogbo odo ti ara ni o foda to ba ti mu for father bitters awa o le Come on, for father bitters. Nitori o la fin sagbeji ara. Ebi won ni gbogbo abete. Oya, fun mi ni kikan jare. For father bitters. Time Associates Limited no produce. Block A, Unit 1, Technology Incubation Center, Espoyo, Sangoyo Road, Ibadan ni won wa. Telephone 08033474265. Lekan si 08033474265. Awon alagbata ka ke orilede Nigeria. For father bitters lo le se. Looking for that radio station that will serve you better. Best of sports, entertainment, you go know we be master. Information, education, now we get to make the era. Enter the place, we set the pace, we are come following the race and say. Abarigo Onireke 106.7 Nationals FM. What's a vibration? Ikoni Abalode Nationals FM. Abarigo Onireke 106.7 Nationals FM. What's a vibration? Ikoni Abalode Nationals FM. Kipola kukbo shade kishade kukbo tolani koma kwa ho Nationals FM. Titi kola kunlete ni yolata fami nanko Nationals FM. For every man, woman, young and old. Pensioners FM. Sponsorships and advert placements. Pensioners FM. Agbalode, rishi rishi eto tokile Igbalode, beauty and fashion show To shara loge, beauty lowa sepe sepe Kiwa shara oge Be from, be the best Blend the voice, thumb the rest We the best, we the first With a radio in Africa Pensioners FM. You just have to tune in Oshu dede bi aro Omile titi bi aro da ojo Ojo eda eni oto tana Pensioners FM 106.7 Olorun lo diri e wa fakuko Akoko ru e l'Africa Gerege ni ago marun lu lati ile ise wa nibi ikani radio agbalode pensioners 106.7 FM agbarigo lonireke mbadan lati nda bebe lara ni bayi adiola fasuru ati mogbekeloluwa adigun won ti wa nikale lati ma tuko eto amu ogbon agba
o ti ya e je ki awon na ka lo bu mo ninu omi amo ogbon agba agba wa ndura bewe ba se agba ndura fun mi bewe o se ri o agba wa ndura bewe ba se ri agba